Ogboso Ifayemi. 1981 mo fẹ́ fi síde ètò yìí nígbà tí ó wà nínú fọ́nrán náà tá a pè ní ayélujára orúkọ. Jẹ́jẹ́jẹ́ là ń ṣeré wa nílẹ̀ Yorùbá ọmọdé bá dí wọn àtọ̀tọ̀ bá lẹ̀ gbọ́rọ̀gbọ́ bẹ́ẹ̀ bá dí ẹ̀rù àwárí fún olúwa rẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ̀fọ̀ èjì kókó gbà sílẹ̀. Obìnrin ò ní dàgbàdàgbà tó sọ pé òun ò gbọ́dọ̀ kan rẹ̀. Níjòyè bá dí wọn awólẹ̀ láàfin ọkọ̀ tí ń gbé gbá aya rẹ̀ gbàgbọ̀n. Ara oko jiyàn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ayédùn jẹ lábúlé ìyẹn oko àjẹfẹ̀yìntì ni. Káfòkété jiyàn káfẹ́nu ògidì lé. Àwa nìkan làwa ń ṣeré àwa wọ̀nyí òun. Ìgbà ó pẹ́ ayédòbí nípo dé òun. Ayé wa ti jágbá orúkú kẹ̀. Ọjà ọmọdé ayédùrúdú ń jágbá kẹ̀. Ọjà ọmọdé bẹ́ẹ̀ láwùjá bẹ́ẹ̀ láwùjá. Àwọn òwúgbé ẹni tó ní ó máa jẹun. Àwọn òwúgbé kí àìní ó fèrè sùn. Àwọn Yorùbá òwúgbé ẹni olówó ṣe ní. Àwọn òwúgbé ìwọ̀ àlàjúlàjú ojú wa ò ní na. Àṣà àtọ̀húnrìnwá àti ìṣẹ̀ǹbáyé ó ṣe wá níyèméjì. Àwa fẹ́ máa kọ́ ìṣe ẹni funfun ò sì fẹ́ràn wa. Àwa ọ̀wá modó tádàn lásìmọ́. Ní gbogbo òdó àgbáyé o ọmọ tiwa nìkan náà ni wọ́n wá bàbá wọ́n jẹ́ wèrèwèrè gbòde bó ṣe ń sọkọ bẹ́ẹ̀ ló ń sabo. Àwọn ọkùnrin wọn ò lè mára dúró mọ́ bí wọ́n láya lẹ́fà sílé wọ́n sì túmọ̀ ṣe lọ̀dì káàkiri ọmọ nínú wọn omidan. Ǹjẹ́ àwọn ọlọ́pàá àwòrajà tó wọ́n bẹ káàkiri wọ̀nyí ń kọ́? Òun náà ń dá wọ́n ń dálé gbọ́gbé ni. Wọ́n dá bí wọ́n bá pọ̀ tó yọ pàṣẹ tó kò sí yọ. Wọ́n di alójú adélébọ̀ nísàlẹ̀. Ó ti ń sọ̀ nínú ayọ́kẹ́lẹ́ kan bẹ́ẹ̀ ló ń pọ́ sínú òní. Ẹni ó bá lówó ó di kí wọ́n máa gbé wọn kiri. Wọ́n já. Ogun ẹrú ó ti wá wọlé àwa ẹ̀rẹ̀ dúdú. Wọ́n kó wa lóko. Wọ́n kó wa lẹ́sìn wa. A sì ń wòran. Àfọwọ́lẹ́rán. Wọ́n ń pe Yorùbá ní kèfèrí ẹnìkan ò fọ́. Bí wọ́n ní òrìṣà. Wọ́n ní igi ni. Wọ́n lóòpẹ̀ ni. Gbogbo wa fọwọ́lẹ́rán. A sì ń wòran. Agbẹ́ ẹsẹ̀ òkèèrè tán. Ẹtọ́síkò síra wa àbẹ́wò. Ṣé bí ọmọ ìyá kan náà ní gbogbo wa? Ìgùn gbóhùn ẹ̀yọ̀ gbóhùn èkó. Ará alé wọn ò sì gbóhùn ará oko. Ọmọ bàbá ń yà òun bára wọn ṣe mọ́. Nítorí ẹ̀sìn àjèjì ìgbàgbọ́ nìwọ̀n Mùsùlùmí lè ní àgbọ̀dọ̀ fẹ́ra wa. Ǹjẹ́ níbo la fẹ́ bá yàrá já o ẹ̀yin ọmọ Odùduwà? Ayé wa ti dàgbà wípé ọjà. Inú ti kálukú kiri ìwà ìrìn ṣe ń fátà bí èèyàn. Àgbọ̀yà tán lọ́yà bá ń yọná lẹ́nu. Àlejò lágbà ó sì ti fẹ́ lé onílé jáde. Nígbà tí wọ́n fìdí ẹ̀sìn múlẹ̀ tán wọ́n ń tẹ gàba lórí wa. Gbogbo àléébù èébú tí wọ́n ń bú wa àwọn bàbá wa fọwọ́ lẹ́rán wọn ń wòran nítorí pé lèmọ́mù bàbá rẹ̀ Ifá ni. Pásítọ̀ ìyá rẹ̀ oníṣòwò ni. Àjà kì í bá ọmọ rẹ̀ jà. Níwájú ilé bàbá mi ni wọ́n pàtẹ epo sí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí náà bú wa. Wọ́n fojú kéré wọn. Ẹ̀yin ẹlẹ́bọ
olóòṣà abọ́gibọ̀pẹ̀ gbogbo nǹkan wọ̀nyí afọwọ́lẹ́rán àwí kankan ṣùgbọ́n láìpẹ́ àwọn ọ̀dọ́ láàrin àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ dìde nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ èṣù ó ti wá bẹ̀rẹ̀ sí oríṣiríṣi ìpolongo pé èṣù kìí ṣe Sítánì o. Ìpolongo yìí wọ́n ṣe wọ́ọ̀dù rẹ̀ wọ́n tẹ bánà wọ́n tẹ tíṣàtì ẹ̀ ṣùgbọ́n ìwé tí wọ́n ti kọ́ bíbélì tí wọ́n ti kọ́ mílíọ̀nù bíbélì tí wọ́n ti kọ́ tó jẹ́ pé Sátánì ni wọ́n pè. A ní láti ṣiṣẹ́ tọ èyí kí àwa náà ní àkójọ àwọn ìwé tó jẹ́ pé gbogbo àwọn àṣìṣe wọ̀nyí ta láti fi sí ibi tó yẹ kó wà. Èbúté tó máa ń bú wa a ní kèfèrí. Ogboso Ifayemi.